الحمد لله وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين نكوكورو أداكم ألون تيو تيفو نموا ألون ونسي والونه كوانو سيجنة سيبوبو أمان إسينا لوري سيريسي أمان تافا تاقوي ونكوراواني القرآنيون والقرآن الكريم منهم براء on pera wa la la alqurani osisi wa alqurani yo kalowo torbe ya ba je ala alqurani ni yo ma pe olohun oba lonra nabwa muhammad sallallahu alaihi wasallam she annabi ni sinse alayi alqurani alkarim amake yo wa pe ba won ti won pera won ni qurani yuna yiji ngi pe ntin be no alqurani ni kan so on la wo ma lu osun to kan wa pelu annabi bin kaka hadisi kan bembi ka sallallahu alaihi wasallam ni mo fi ni koda ni gbasi ko ara wa pupo lati ma soro npa ngba tolorun ti pe ki wa tegun ka tegun ba won fe ni ilu ji wa yan abai qur'an yu nbe ni nigeria won ji wa nigeria na inna lillahi wa inna ilaihi rajiun emi oma di Pakistan di India mo ma ti won wa ala kulli hal olorun bo fo na ma won isinan lan lan ni koda ti la kai ti won na ba si ti won ba ronu won ma pe si na ni awon kan o pe ra won ni qur'an yun la ya umar ibn abdul aziz rahimahullahu ta'ala amaru e ro awon qur'an yun na yin be lori ti won umar wa ni won lo ran se pe eni ojo ga awon wa se won lo ni la kai jinu wa umar wa ni nje o ma kirun o lo ma kirun iru bere wo le nbi won ti ja ko bo lo ma ki bo lo ntina wa ki na ni so fun mi bo lo ma ki oni o ki asuba raka melo lo ki meji bo lo tun ki olohun o ki zuri melo lo ki mẹrin ewo lo tun ki umar wa bi be titi o ka gbogbo wakati mara arun to pe bi muslimi o ba ki ke se muslimi umar wa ni o mu alquran alkarim wa pe se quran ni kan lo ku ti eyin ni e ma lo dakun gbogbo n to wi to ni bọlọrun ti ni o kinu e dakun ba n gbe alquran alkarim fun ko ya wa ni boya wo ma bi o wa ba wa si loko kan ibi olorun ti ni o ka suba meji ese to ki merin ibi o ti ni o ka yi la to fi fi ma merin to ki mefa si ha wa nbe a o ni o sinu e mbolo jo ari e ba nabi ti kinu umar ni la ka ire to pe to fi so ito so jade ni la ka ina ma tun wa jo ku ma lo wi fa won to ku leyin re na ojo ona nu le wa nti e ba fi le ma ka suba araka meji te n ka ila araka merin tori enikan nu yoo si daru ko pe mejo lohun o ki ti magribi n de te pe bi merin la kila lasari e n ki meta e mo pe ni o salaye gbogbo eleyi la nabwa muhammad sallallahu alaihi wasallam nta alqurani wi ni pe wa aqimus salat e kirun ama bo lati haditha nabwa muhammad sallallahu alaihi wasallam lo jama on ni mo fi ni koda la kai baba pe la kai won eni olorun ba ni lo ka so ru ta yi fun wa ko si ara awon ona ti se ito ni ma fe gba da oro ru ma yan loju pe yan na ba gba laye wa ma ataakumur rasul e to ki aya olorun ni wa ma ataakumur rasul fakhudhu gbogbo n ta nabi oji si olorun yi ba mu wa fun yin fakhudhu olohun pe min alquran to ba mu alquran ni kan ni egba ma ataku gbogbo n to ba mu wa fun yin fakhudhu egba nitori na ona nu ni awon eleyi ni teyin o si jina si won tefe tefe gbogbo bi den ba ti guro ru nkan be
kódà àwọn èyí ṣe mùsùlùmí lódodo. Ẹ̀pẹ́ kí lójú ọjẹ́ bẹ́ẹ̀, àwọn onímọ̀ ti ṣàlàyé rẹ̀. Bẹ́ẹ̀yàn bá ní ọ̀hún fẹ́ máa ṣe kálímà ṣàhádà, àwa ní wí kálímà ṣàhádà jẹ́, ó ní àṣàdù aláìláha ìlàlọ́, ọwá dúnbẹ́. A ní àṣàdù aláìláha, ó ní àṣàdù aláìláha ìlàlọ́. Kò fi àṣàdù aná Muhammadan Rasulullah. Ṣé Mùsùlùmí lélẹ́yìn? Gbogbo ẹni tó bá lálùkùránì nìkan ló wọ́n máa tẹ̀lé òun ní tẹ̀lá bí ṣe ànábì bọ́rọ̀ rẹ̀ ti rí nù. Àṣàdù aláìláha ìlàlọ́, kò sí àṣàdù aná Muhammadan Rasulullah lọ́rọ̀ rẹ̀. Ìmọ̀ pé wọ́n ti wà ládùúgbò nílùú wa ń bì náà, ọlọ́kọ́ máa sá àṣàánú wa. Kọ́fọ́ nà màwọn náà wà láìsì nà pọ́nbélé ni tọ́ hàn. Àmọ́ bí ṣètò ni bá ti da nǹkan bòyàn lójú, yọkàn máa wò bọ̀ ni. Ọlọ́kọ̀ ní rí nà ródòdó. Abẹ́lọ́ fún wọn kọ́ lọ́nkọ́ máa sáfọ̀ nà mà wọ́n. Kọ́ lọ́nkọ́ máa já wa náà wá sí nà báwọn bá mọ̀ nà ó. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ẹjọ́ ìbéèrè tí mo fẹ́ béèrè ní bí ọ́ndà Babu Jamu Bainas Sonatai. O ní mo fẹ́ béèrè pé ẹ̀rí máa wà lórí ìrìn àjò. So ẹni tí mo fún ní ọdún ti sẹ̀sìn ọ̀rẹ́ mi kan ni Bùbúlà ni ẹ̀rọ̀dẹ̀ tó jẹ́ rẹ̀ fún. Ẹ wá sọ mi kíṣẹ̀sì yẹn pé ẹ tó bá fẹ́ máa lo ìjẹ̀kùn Ọlọ́run. Ó gbọ́dọ̀ jẹ́ pé kẹ́kẹ́ tí yẹn lọ sí pé yẹn fẹ́ da ẹ̀ṣẹ̀. Ó wá ń bẹ̀rẹ̀ pé ohun tó wá jẹ́ rẹ̀ fún kọ́ àbí Bùbúlà pé ṣe kéré tó náà lè máa dín ìrùkù àbó òun ti jẹ́ opposite tó yẹ kó lè dín ìrùkù. Alhamdulillah. Masala ìdírùnkù àti gbogbo ohun tí ó lọ mọ rọ́ksọ̀ ìdẹ̀kùn tọ́lọ̀ ń ṣe fún wa bá wà lórí ìrìn àjò ìrún nìkan kọ́. Bẹ́ẹ̀ náà ni ààwẹ̀ bẹ́yàn ọba lágbára ti gbà. Ohun tí a wá sọ ni pé a rí nínú àwọn onímọ̀ kì í ṣe gbogbo àwọn onímọ̀ la ló ń bẹ̀. Táwọn wòye pé ní rọ́ksọ̀ ọlọ́run ìdẹ̀rùn ìdẹ̀kùn ọlọ́run tó bá ṣe fún yàn. Ẹni tó bá jáde fi sáfárì máa ṣíyà tìǹ ní ìrìn àjò tó lòun ń lọ sí lọ́run ń bẹ̀. Àpọ̀yẹ kí irú ilé yìí wọ́n máa ìjọyìn rọ́ksọ̀ ọlọ́run. Àwa rí nínú àwọn onímọ̀ tí wọ́n ní yóò jí ẹ̀ṣẹ́ tiẹ̀ lọ́tọ̀. Òun ni wọ́n ń pè ní òṣòlù fẹ́tọ̀, wọ́n ń pè ní masala tó ń fi káàkiri jìhà. Masala tó ń fi káàkiri àlìjìhà. Jìhà tó má múrí wọ jìhà tó má níyì àná. Ọlọ́run pa aláṣẹ pé ó ṣe léyìí ọ̀gbọ̀dọ̀ ṣe. Èyí tọ́lọ̀ ní ọmọ ẹsẹ̀ tó débẹ̀ yóò jí ara rẹ̀. Pé kọ́dà bẹ́yàn bá rìnrìn àjò gbogbo rìn àjò wọn ní gbé ẹ̀ẹ́là bẹ́yàn fi dírun kù ní kíni àṣàfà ìrìn àjò gbogbo rìn àjò tó bá ti jẹ́ rìn àjò wọn ní ọ̀la ìfì kúrò ẹni bẹ́ẹ̀ kí ó dírun kù. Kọ́dà bí ọba lágbára àti gba àwẹ̀ kí ọ gba àwẹ̀ tó bí ó ti jẹ́ kó má gba àwẹ̀ tó bá ti wà lórí ìrìn àjò. Wàláhù tààlà àlà. Ẹ̀rọ ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé tí èèyàn bá ní ìrìn ọ̀gbọ̀n tó dúró gbogbo so èèyàn wá fẹ́ gẹrun ìkan wá kún jù kan lọ ṣé yẹn lè fa èyí tó kú yẹn kó ṣe ní kéèrè. Ọlọ́run san àáfàá lẹ́sàn-án dáadáa. Ní kúkúrú gbogbo ohun téèyàn bá ti mọ̀ pé ìrìn ọ̀gbọ̀n ni mùsùlùmí ìfarun gbà. Ọ̀kan wá kún jù kan lọ ọ̀kan tí a fi mẹ́ ní òfin ọ̀gbọ̀n lẹ́ àtẹni tí ń fi irun gbọ́n ṣe gáì ìyàtọ̀ náà nù. Sẹ́mi páwọn tí ọba pé irun gbọ́n ti kí ni wọ́n ń pè ó sùkú àbídílẹ̀ ń pè. Ẹ rí i pé yọ máa gé bọ́ba ti rí tọ́ka ti èyí wọn ò torí tọ́lọ́run fílẹ̀. Àmọ́ ń gbọ́ pé torí tọ́lọ́run lẹ́yìn fi fílẹ̀ ni ẹ fílẹ̀ fọlọ́run yányá. Àmọ́ ọ̀kan gún ìlú kan lọ ọ̀kan kún ìlú kan lọ mùsùlùmí ẹ̀ wo bẹ́ẹ̀ ni. Ìbéèrè kan wọ́n ní ẹni tó jẹ́ pé wọ́n nígbà tẹ́ ń sọ̀rọ̀ lọ ẹni rìbá máa ń wọbi káàdì rírà ipe bóyá wọ́n sẹ́ndì káàdì fi mi oní 500 naira wọ́n á tà ń 450. Ṣé àwọn tó ń tà náà tó jẹ́ wípé ó ta káàdì fún mi 100 naira máa bá ń bẹ̀ mo wà rà ní 110 ní ọwọ́ rẹ̀. Ṣé yẹn ní òkú sínú rìbá àbí kò tẹ̀ jẹ́ pé èèyàn ti fẹ́ kú
kun ani ko si nkan te yin o si afi ke yan lo yawo ele ke yan fe fi di emi eni je yan le se ru nkan ma yan ibere alakoko nipa oro o se kaadi fonu abi nkan mi on ta so ni pe mubadalatul mali bil mal gbogbo owo to ba ti je ran kan na eyan gbodo fi 100 naira paro 110 naira bo ba ti je naira kan na ameyan le fi $1 ko fi paro kini kora bi an ba ni 200 naira won ta dollar eyo kan tori pe won yi se ran owo kan na abida nabi lo bibe فإذا اختلفت هذه الأصناف فبيعوا كيف شئتم إذا كان يدا بيد بالنبي جوين صلى الله عليه وسلم وإن طبعتي ياتو تيسيرونا كنا باباتي ني ونك باباتي تيلون نفي باروانا بابا واو أروو كاد كاد جوانت 100 نيرا سي ìtumọ̀ ẹ̀ ni pé mo ti mọ sọ́ngbà ta sọ ọ́nà mo ní àwọn tí ó nílé iṣẹ́ àwọn ní fàbíru kéfà ṣe tún mtn glo nkankan ọ̀rọ̀ bá ní sẹ́mọ̀ pé ìṣẹ́jú làwọn sírò ìṣẹ́jú márùn-ún yìí ó 100 naira mo fẹ́ tà ó sì tún wù ó ní káwọn èèyàn bá ra dáadáa ìṣẹ́jú méje ní máa tà ní 100 naira èyí ò kò sí tó burú mẹ́ kò bá sì pé ìṣẹ́jú kan péré ní 100 naira ẹni ọba tẹ́ lọ́rùn torí pé kìí ṣe sínfù kìí ṣe ìran kan náà ní ètè ń tà mo pè ń yé bọ̀tẹ́ni tó bá ti ṣe pé ní owó 100 naira lọ fẹ́ tà ní 110 naira rìbáwọ̀ lápèjúwe wọn sẹ́ndì káàdì sọmọ kan torí ọ̀nà méjèèjì ni ọmọ yìí ní 500 naira làwọn òbí rẹ̀ ra káàdì ni wọ́n sẹ́ndì sí ìwọ́n wá ní 450 ní fún ọ ìyìn sì ra káàdì 500 naira n ti ń jẹ́ rìbá náà nù ó sì mọ̀ pé bí ń pọ́n ọmọ yìí owó tí èjẹun làwọn òbí rẹ̀ ni wọ́n fi ránṣẹ́ sí lórí fún bẹ́ẹ̀ bá dẹ́yìn wò rìbá náà nù èrò eléyìí ọ̀la sọ gbogbo àmọ́ yàtọ̀ sí pé àwọn tó ní airtime làwọn ń tà lówó tó tẹ̀ wọn lọ́rùn ìwọ náà sì lè ra lówó tí ọtẹ̀ wọn náà lọ́rùn bọ̀tí ńgbà tí wọ́n bá ti èyí ń sì yàtọ̀ sí pé èmi ni distributor káàdì àwọn tó ní wá ní lóòótọ́ 100 naira lakọ sí àmọ́ pé dáwọn ènìyàn rà á lò àmọ́ àfiílẹ̀ fún wọn ní 80 naira èyí ń burú àwọn tó ní ọjà àbẹni tí wọn tà fún tí wọn gbé fóun ní 80 naira òun náà tó fẹ gbé fún wọ kó tó dé market ọ̀dà 80 wọn gbé fémi èmi náà gbé fún ọ ní 85 gbogbo yíyan airtime ọ̀nà ẹ̀ sì ń transfer ní bọ́bá sì tẹ̀ ní lọ́rùn pẹ̀lú owó ìdàkútàlà pàtí asùnà tàbí ẹrú kẹfà ṣe tún mi àmọ́ bọ́bá ti di pé ọjọ́ pé àwọn change owó sí owó ribá ni bọ́ bá lé kọ́gbọ̀ ẹ̀yọ̀ kan wàláhù ta'ala àlàm kí ni bí rẹ̀ kejì. alákòlè hal islam ti dé oyé wa pé gbogbo nǹkan tó ń ṣe léèwọ̀ fún wa pé a máa jẹ́ pé a máa mọ̀ pé a máa débẹ̀ tí dọ̀rú rà bá dé tá ń pè ní necessity dandan ọlọ́run bá lòun yá fi hàn lódiwọ̀n ìgbà tí dọ̀rú rà ni ó fi kú àmọ́ ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn ọmọ wa ní dọ̀rúrà lóde tí mo fi ṣe é a wà bí ẹni ọba ní mọ̀ ń pa kí ni wọ́n ń pè ń dọ̀rúrà nínú sẹ̀ríà ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn ń pè ń dọ̀rúrà lónìí kìí ṣe dọ̀rúrà lápèjúwe nísìnyí ẹni tó ṣe pé kọ̀fẹ́ lọ tó lọ hospital ìjọba mo fi lọ private hospital kìí ṣe pé wọn kọ́ àwọn lè treat ẹ léyìí tí ó dáa jù ní hospital ìjọba kọ́ wá pé dọ̀rúrà ló mú un lọ yáwó rìbá fún un bá lọ private hospital ní jẹ́ dọ̀rúrà kan dọ̀rúrà ni pé kò sọ́nà míì má níwájú mùsùlùmí àmọ́ gbogbo bọ́nà bá ti wà lọ́nà àláàlì ọ̀nà àláàlì ni kí mùsùlùmí ọ̀tọ̀ ìyẹn nìkan ní káfúrásì
àmọ́ tí èèyàn bá rí láàrin òun àti ọlọ́run pé á lóòótọ́ lóòótọ́ dọ̀rúra lélẹ̀yìí ìlọ́gbọ́n mi ọ̀sọ́nà mi ọ̀dọ̀rúra tú tùbí ṣòlì máàbúrọ̀ ọlọ́hu tààlà àlà. tí bàbá wọn bá yáwó ní báńkì wọn sì fẹ́ san owó tí bàbá wọn jẹ lórí pé ọlọ́run ní gbàdúrà tí wọ́n bá ṣe fòpò àyàfi tí wọ́n máa san gbèsè ẹ̀. Bàbá lówó tó lọ yáwó ní báńkì tó fi wá kú ṣé wọ́n á san owó yẹn lórí ìbéèrè ààrẹ tó padà pé bàbá yẹn ló rẹ̀ tí wọ́n fi lọ yáwó tó fi wá kú. Oye bàbá yẹn ló lọ yáwó bàbá yẹn ló lọ nípa wọn lọ yáwó wá bàbá yẹn ló jẹ owó yẹn ṣé wọ́n á bá a san owó yẹn pẹ̀lú èlé lẹ́ẹ̀mí ǹjẹ́ ó yẹ káwọn ọmọ ràn lọ́wọ́ lórí ẹ̀. Kí ọmọ fi dàrú mo pa ti dáhùn ọ̀rọ̀ dọ̀rúra. Ìbéèrè mi làbá béèrè yìí nípa pé bàbá yáwó nítorí ó ṣe tó fi yá ọwọ́ akú tàbí ó sì jẹ owó kalẹ̀. Wọ́n wá ní ibi tó ti yáwó yìí o àwọn ọmọ gba èlé. Ǹjẹ́ àwọn ọmọ mùsùlùmí tó bí tó fi kalẹ̀ ǹjẹ́ dandan ni kí wọ́n san irú owó yìí? Tafsir mbẹ́mbẹ́ àlàyé mbẹ́mbẹ́. Tó bá yẹ pé wọ́n jẹ́rú bàbá yìí ọmọ nígbà tó wà láyé ń yáwó yìí pé bàbá o haramu ni tẹ fẹ́ ṣe yìí o ọlọ́run fẹ́ o. Tí bàbá yìí bá wá ní ẹ̀yìn lè mà tó ń ṣe ni òun ó yà eléyìí àwọn ọmọ yìí ò ní wá wọn ò ní dandan kankan kí wọn san owó bàbá yìí tó yá. Bẹ́ẹ̀ bá ní òun fẹ́ ta amáda pé ẹ wí o èyí tó ń wó ṣe nu kọ́dà bọ́lọ́run ọ̀fẹ́ èyí ń kò sí wá jíbù lọ́dọ̀ àtọmọ́ àti ìyàwó àti gbogbo àtẹ̀gbọ́n àtàbúrò ọ̀kápá rẹ̀ ni yóò sì gba ọlọ́run rẹ̀. Ẹnu bi tí a ti wá wí ni pé tí bàbá yìí bá wá fowó kalẹ̀ ǹjẹ́ wọ́n lẹ́tọ́ àti jogún rẹ̀ àbí wọ́n kọ́kọ́ san gbèsè rẹ̀ tó jẹ? Ṣẹ̀rí ọ̀ wàhálà kalẹ̀ bí ntọ́ bá kù lèèyàn máa jẹ ní ogún ntọ́ bá fi lẹ̀ àwọn náà wà ní ìṣojú kòkòrò sí wọ́n ó fi rọ́ ntọ́ bá rọ́ nínú gbèsè rẹ̀ èyí tọ́ bá kù bí ọba ti kú nǹkan kan má alhamdulilah bí o ti jẹ nìyẹn. Bọ̀tọ́ bá wá ṣe pé wọ́n rí i dájú pé bàbá yìí ọmọ tó fi ṣe é ó sì ti yáwó kò sì fowó lẹ̀ débi pé ibẹ̀ náà ni wọ́n ti wá san dípò táwọn náà rí nǹkan kan jẹ pé rọlù àlèdè ìnira yìí ń bẹ̀ ara dáadáa sóbi yẹn ni pé bàbá wo sì mà tó fi dárú ọ̀ràn yìí ó ṣe dandan fáwọn ọmọ ẹni kí wọ́n yọ ọ́ gbèsè bẹ́ẹ̀ kú lọ́rùn rẹ̀ tẹ̀sí ìlú tó wà bẹ́ẹ̀ yẹn ọlọ́run. Asalaamu alaykum wa rahmatulah. Nínú àwọn àfáà mi tá à ń rí ní àsìkò táwa yìí tó máa ń tako súnà àbí tó máa ń ṣe múná fásà pẹ̀lú tó bá lóun ń ṣe súnà a máa ń rí àwọn ọ̀rọ̀ míì tó máa ń sọ. Àfáà kan mú hadithi kan nínú hadithi ànábi sallallahu alayhi wa sallam ó ní ànábì ní máa nà ha ìtukọ̀ màá ń hu fàǹtẹ́hù wà máa àmọ́tukùn bíi fàtúmínú mọ́sàtàtún. So ó wá mú mọ́sàtàtún yẹn nínú tọ̀ ń pé ànábì ò kà láfàyàn pé gbogbo súnà ni kéèyàn ṣe. So àwọn nìkan wá dá àfàwọn léṣe pé ọ̀rọ̀ ànábì ní tó kàwọn pé ọlọ́run sọ ní àlùkòrán ni wípé èyí tó bá ní kẹ́ ẹ ṣe fàtúmọ́ àtàkùn ń pé kòdú lọ́lọ́run lò àmọ́ kò gbà àwọn akínní bí wọ́n tẹ̀ bá tún ṣàlàyé fún wa bí wọ́n jẹ́ omi a lè rí àlàyé àlàyé ṣe fúrú àwọn ẹni bẹ́ẹ̀. Àlàkùnlé ha ìmọ̀ràn ni màá kọ́kọ́ fún yín àti gbogbo ẹ̀ńtọ́lọ́mbà ti ní kọ́mọ́nà. Àwọn kan bẹ tí ò nídìí kẹ́yìn máa fàsìkò ìyàrá rẹ̀ o. Àwọn kan bẹ tí ò nídìí kẹ́yìn máa fàsìkò tiẹ̀. Àsìkò ọmọ ànábì Ádámù kéré púpọ̀ ó sì dáa kéèyàn ọmọ ibi tí ọba lò sí.
àwọn ẹni tó ṣe pé ní agidi àtà ní ìgbà ni àdúrà ni ẹ máa ṣe fún wa. Ẹ máa wulẹ̀ dé kí wọ́n máa gbàsìkò yín. Irú ẹni tí látọjúwe ẹnìkan tó ní kọ̀sáyà tó wí báyìí, kọ̀sádìsì tó wí báyìí, ẹ̀wà káyà ẹ̀ka àdìsì bẹ́ẹ̀ ti kà tó nìyà oní òsì. Ẹ̀dàkùn kí ló kù jẹ́ abẹ́ ṣe fẹ́lẹ̀ yẹn? Àfi kéèyàn ọ̀bẹ lọ́hùn pé ọlọ́run ọba kọ́ dàpọ̀ kọ́fọ̀nàmà gbogbo wa. Ẹni tẹ́ bá rí tó rí bẹ́ẹ̀ àwọn onímọ̀ máa kìlọ̀ fún wa pé àsìkò ọmọ ànábẹ́ ádámà ṣe pàtàkì púpọ̀. Ẹni téèyàn máa wá àyà fún ti máa wá hadithi fún ẹni tí ó mà. Tòyí pé bọ́ bá sì wá mà yọ wà gbọ́. But ẹni tó ṣe pé ní akàfẹ́ jiyàn àbí nígbà pé mo wá wí nǹkan kan tí wọ́n á pè wí bẹ́ẹ̀ máa. Èyí n kò nídìí téèyàn máa fàsìkò ẹ̀ kọ́ máa wéjì ẹ̀. So irú ẹni tẹ́ wí tó bá pé ẹni tí kò gbọ́ yé ni. Ẹ wá sọ fún ẹni ànábì nìkan kó wí tí ẹni ẹ̀yìn wa tó lọ́rọ̀ ànábì ni òun náà ṣe mistake. Ànábì ò ní sọ̀rọ̀ kankan tako kọ̀rọ̀ ọlọ́run. Ọlọ́run náà ní láyé kẹ́lẹ́ fún lọ́hùn nafsan ilẹ̀ àwùsàn níta ànábì túnú fáàtù mínú mẹ́sítà tó àtọ̀. Torí pé ní ọlọ́run ọba tó dá wa òun lẹ́nìkan béèrè lẹ́ẹ̀kan ní nísìnyí pé dọ̀rúra. Àyè níta ànábì fi kalẹ̀ nu sọlọ́lọ́hùn àríyí ọ̀sọ́lá. Àwọn kankan bẹ tọ́lọ̀ ti mọ̀ pé agbára wo lè ka. Àmọ́ mẹni tágbára rẹ̀ ọ̀ka ó fi mẹni tí agbára rẹ̀ ka. Ló fi wá gbà tọ́lọ̀ ń fi ní láyé kẹ́lẹ́ fún lọ́hùn nafsan ilẹ̀ àwùsàn. Ọlọ́run òfin kankan kọ́ ẹnìkan lọ́rùn àfihàn lágbára. Bémi ti lágbára bẹ́ẹ̀ kí wọ́n lágbára. Nítorí yẹ kémi ó ṣe é dé ọlọ́run máa bẹ̀. Ibi tó yẹ kí wo ṣe é dé ọlọ́run máa bẹ̀. Béèyàn bá wá dúró lórí pé ọlọ́run kú ti ní òfin téèyàn lágbára kọ ọlọ́run síbi tí lámà ń ṣe é mọ́ni ibi tẹ́mi náà ó ṣe é mọ́nu. Ọlọ́run tí ọ̀kan kan ọ̀pamọ́ fún agbára téèyàn ní yọ̀wá bíyàn. Ìwọ́ lè ṣe nǹkan báyìí. Ẹ jẹ́ má pèjúwe wa tí ó fi yé wa. Àwọn àlùfáà máa ní ẹni tó fẹ́ sàlùwàlá. Wọ̀hú wa màkútúrù àlìyàjì. Ọwọ́ rẹ̀ sì ti gé. Ẹ wá ń kí àyà fún pé ilẹ̀ àlùmọ̀rọ́ fi kì lọ́lọ́run wí o. Wákìsì ìlú àìdí ilẹ̀ àlùmọ̀rọ́ fi kì pé dandan ni. Ọlọ́run ní ẹwẹ́ ọwọ́ yín kó dé ìgbìnwọ́. Ẹ dákun bo ìtú wọn wẹ́dà. Ìtumọ̀ mọ́tò tó àtúnú. Tó wá bala ká ìmú kí wọ́n tọwọ́ ti òkè ọwá nígbà tọ́lọ̀ ti fẹ́lẹ̀ iláyè pé mọ́sítà tó àtọ̀ ni kò ní ìdí kémi náà máa wẹ ọwọ́ tèmi tí òkè. Ẹ̀dàkùn ní kúkúrú ẹni tí ọba yé tẹ bá sọ̀rọ̀ iléyìn fún làkà èrè ọ̀yẹ̀kọ́ wálé ṣá ọ̀la. Àmẹ́ni tó bá ṣe pá gidi ni kọ́dẹ̀ má jẹ́ kéèyàn máa fàṣìkò rẹ̀ ráre. Ẹjẹ́ á lo àsìkò wa fún nǹkan míì tí ó wúlò fún aláyé àti lálùkìyàmà náà. Àwọn obìnrin wọ́n ní sí tí ọkọ̀ àti ìyàwó tí ọkọ̀ bá lè avoid tí ò bá lè afford ẹran kan pé ṣé bẹ́ẹ̀ pé tí ọkọ̀ bá lè afford ẹran kan ṣé wọ́n lè jọ dáwó pẹ̀lú ìyàwó ẹ̀ kí wọ́n fi pa ẹran léyà. Ìmáàna ọkọ̀ lówó díẹ̀ ìyàwó náà ní owó díẹ̀. Àmọ́ àwọn méjèèjì ọ̀lágbára ìyàwó ọ̀lágbára àti dá ẹran tí ẹ̀ra ọkọ̀ náà lágbára àti dá ẹran tí ẹ̀ra. Ọ̀nà kan bẹ tí wọ́n fi lè dáwó ọ̀nà kan péré ni òun náà làá ṣàlàyé yìí. Oríṣi ẹran mẹ́ta ń ṣẹ̀rí ìsìláàmù ní kápá bí iléyà ti ń bọ̀ wáyé. Èèyàn lè pa màálù ó lè pa ràǹkúnmí ó sì lè pa àgbò àti ran àgbò. Kí ni ran àgbò? Àgùntàn, ewúrẹ́, gàmísóró, àwọn ẹran kéékèèké bẹ́ẹ̀. Ìlànà ṣẹ̀ríà ìsìláàmù ni pé bọ́bá ìpé ràǹkúnmí lèèyàn fẹ́ pa èèyàn méje kódà méjì mẹ́ta kọ́. Ẹ lè pé méje kẹ́ ẹ dá owó papọ̀ kẹ́ ẹ ra ràǹkúnmí ẹyọ kan. Bọ́bá ìpé màálù náà ni ẹ lè pawọ́ pọ̀ kódà méjì mẹ́ta kọ́ ẹ pé méje kẹ́ ẹ ra màálù ẹyọ kan péré. Àmọ́ tó bá ti sọ̀kalẹ̀ sórí àgbò
agbọntan ati nkan be lawon ara kekeke eyan kan ni ma gbere nkan nipa bayi bo ba pe ran eyo kan kekere ni won lagbara ati pa sharia islam o faye ka pe andawura era ama islam wa fun won ni makharaju fun won lona ti won ti won gba ja ti awon abajade tinu o si dun tolorun oyo lo si be insha allah ولا وفا من بني أعوانا تشريع ما قوى من المخارج أن فيرو بني يا وعقب مرك بي قبو قوريني أووي إمبو بابا وابون أكو إجو بابا قالي يا وعقب با النبي تيوي صلى الله عليه وسلم إنجو تا النبي قالي يقبل النبي وي اللهم هذا عن محمد وعن آل محمد sallallahu alaihi wasallam olohun ile haji mo pa yi o temi ati tawon yawo awon omo mi mo pa yi sallallahu alaihi wasallam nipa be nti arabirin yi nfe toko na nfe yo wa bo si la dojo je ti gbogbo won ni ama niyan kan lori eran kan ni ai pe awa dawo pora agbo abi ra iwure ama gbon tarabirin ile da to si ba sharia mu on la ko ni olohun ba ko se rorun be nipa socks ti o ti saluwa latele o wa to so need ko tun bo socks ko to ko need ko bo socks ngba to ba to fe saluwa socks loda bi ofu ati gbogbo nta ma wo ti sharia islam yo nda pe eyan le fi omi sowo ko fi pa ori e to ba ti saluwa la ko to de po wo ibere ti ma wan wa esi re ti ti wa on ni pe amọ ti ba lu ala ba ja awo socks pe ke yan ma tun alu ala se enu anfani te yan ni pe oni bo socks ile to ba de bi ese o kan fo mi die sowo otun o fi ra ori ese otun o fo mi die sowo keji o fi ra ti ese keji bi yan ba wa to abo wole egin o se gbese abi ko do ni janaba janaba ya to se mo pe yo we abosun apeju awon nkan ti ma balu ala je aboso gbogbo awon nkan wonyi osun ni oto ni o se bere ni oso ni beyan ba ji abi o wa pe tun ala ala ti leyin to ko toilet yo kan salu ala ni ko si ni bo socks yi yo fo me pa ori e na ni titi ti o fi pe oru kan ati kini atosan kan beyan ba wa le koda beyan ba nbe lori irin ajo olodun yo nda be li salasati ayamin bilayalihinna oru meta ati ojo meta apoju eni sin oni ni sunday monday ati tuesday pelu oru won eyan le wo socks abi ko wo khufu kan ti oni bo le to ba wa lori irin ajo ama ti eyan ba wa nle opodo ju oru kan ati osan kan lo laarin igba yi oto ni o se bere ni nkan kan ni ko ni de ko bo socks re le ko ma fowo pa na wallahu ala keta won obirin won ni se obirin le si o le si ni qobo e to ba je npa lati fi gba ẹ̀tọ́ rẹ̀. Nínú àwọn bí tí eléyìí tí àpẹjúwe rẹ̀ wà nù sharia tí obìnrin bá ní ìdí kan àbí míì láti apia ní kóòtù sharia adájọ́ gbọ́dọ̀ dájọ́ lórí àìmọ alọ́wà kóòtù ara àwọn àpẹẹrẹ tí n ti ń bẹ nínú tíra mi tí ọ̀sẹ̀sẹ̀ nídìí pé àǹfàgbárí rò irú eléyìí adájọ́ wa ṣètò nílé adájọ́ ẹjọ́ sharia yóò ṣètò obìnrin tó ń lọ jẹ̀bi òṣìṣẹ́ ilé ìdájọ́ abẹ́nìkan tí wọ́n fọkàn tán pé ṣé lámọyìn ọmọ lámọyìn tí wọ́n mẹ́sùn rẹ̀ wá àbí tó wá fẹ̀sùn kan sóun náà ni arábìnrin túláàsì nírúkọ bẹ́ẹ̀ obìnrin yóò sì kíni yóò sì ní kọ́ọ̀bù rẹ̀ kí wọ́n fi mímọ àìdẹ́ntìtì rẹ̀ gbogbo nǹkan bá wá jọ bẹ́ẹ̀ náà tóbìnrin bá ọba ìpè dandan ni ká mọ̀ pé kó mọ̀ ìpẹ́ lómìn lọ́wọ́ parọ́ ipò òun lòun ń jẹ́ báyìí òun yọ̀ǹda ẹ̀tọ́ ni àbí tí wọ́n ní òun ṣe òun náà lòun ṣe
ti esi se pohun ni en soro ati gbogbo n to ba jo be sharia islam o ba ye gba ko berin o fin ti o fi identity re ti o fi ni oruju pe ohun ni ko fi ameyun o wa ni necessity pe okunrin olokunrin ni ko wa si fun gbogbo bi ti ro leyi ba wa koda afẹ se danwo ni afẹ se nkan kan ni koda be yan ba de makka nisin to de madina ni airport ara bi ti won ti gbodo mama identity e ni o ba wole ni toro gbe passport lowo won si fe ma boyo na ni abi passport eni kan lo jimu lo fe mu wole ameri gbogbo yin be ba to si atobirin ti o si jule te to sita wọ́n wá ní káwọn tó bá gbé oní nìkan ọgbọ̀n ẹlẹ́hà lápẹ̀lẹ́ inú yàrá kan làwọn wọ̀ èyí wọn ìsìláàmù rọrùn àwa ní bàbá fẹ́ ṣe kò sí bí wọn ò ti ní tàá kọ́kọ́ kí wọ́n máa ìdẹ́ńtítì obìnrin kó tó jáde kó ń sàwọ́dí kó sì tó wọlé ánàmọ́jáfẹ́bọ̀ ndẹ́mẹ́gbẹ́ ti kọjá gba rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọdún. Ẹ dáhùn sọ́rọ̀ wọn bó gba ìròyìn. Àkọ́kọ́ nínú béèrè táfà béèrè ká tó dáhùn béèrè àfà ká tún gbólóhùn táfà sọ sí. Ẹ ní rí níbì kan ní béèrè sẹ̀ríà àfi lọ́dọ̀ tí wá ńlẹ̀ Yorùbá ń bí ilé mi ti máa gbọ́ pé sọ́lọ́wọ́ gbà nǹkan báyìí. Ọlọ́wọ́ gbà òsì lọ́dọ̀ àfà onífàtiwá. Àmọ́ ìjọba amúbọ́lọ̀ ti ní ó ṣe torí kìí ṣe gbogbo ní téèyàn ṣe náà lọ́lọ́wọ́ gbà ìyàtọ̀ ń bẹ́ ń bi ní táwọn àfa àmọ́ ń wí ni pé halitu dizi u àmàlà ìjọ wọlé bọ́lọ̀ ti ní ká ṣe àdúkọ̀ wọlé àmọ́ lọ́wọ́ gbà àbí ọgbà àwọn èèyàn kan ò lè sọ ní téèyàn lè sọ ni pé a ó ti ba amúbọ́lọ̀ ti ní á ṣe àmọ́ kọ́ wá gbà kọ́ mọ́ gbà discretion tọ́lọ́n lélẹ́yìn ọlọ́run kọ́ gbà gbogbo ẹ̀sìn wa. Ní béèrè tá a fà wá béèrè àkọ́kọ́ ni ibi tá a ti mọ̀ pé mistake wà níbi ohun tá a fà wí ibi tí n bá ti ń ṣẹlẹ̀ òun ni pé tí ọba nídìí ó sì nídìí tí máa ń fà èèwọ̀ ni gbogbo òun pátá ká máa kí n sáré gbogbo òun bó tilẹ̀ ò kọjẹ́ ànábì ní wàjú ìlà tìlí àrùbù. Masjidan illa al-maqbarata wal-hamma anabi ni gbogbo ona lorun ti yonda pe bi orun baba mi kin kun be afaye meji kilaye meje jina sari atibo ati toilet ile egbe ko si bi orun ti le wa ha to ke yan wa ko toilet loku to orun ti raye run be na le ogbodo wa pe sari ni orun ti fe ma tun oko ron káwa pé sàárè débi pé ń sàárè kan wà wájú wọn wá ṣe gbé kó sí kan jẹnẹrálì ká máa lọ kírun ń sàárè kọdà bọ jẹun òkú náà èèwọ ni nínú sẹríà islam. Mo wá láyàfi kan kí láyàfi yẹn òun lẹni tí ó wá gbọ́ pé nìkan kú pàtàkì jùlọ ẹni ó súnmọ́ nígbà tí ó fi wá dé bóyá bí ọrọ̀ wà ń jìnà àbí nǹkan kan àbí kọ́ mọ̀ kò tètè gbọ́ ó wá dé ọ sáré dé wọn ni a sì ti sin àwọn bàbá àbá ti sin lámọ́yìn kò burú kúrò ẹni bí o ní ẹ̀dàkùnbọ̀lẹ̀ sin sí tí wọ́n ti sin o kìí pé tí wọ́n ṣe ń gbé kalẹ̀ nù kó sí ìyàtọ̀ ń bẹ́ẹ̀ o kọ́ wá lọ bí sàárì ẹni yìí kó kírun sí ẹni tí ń bẹ́ẹ̀ nù sàárì tí wọ́n ṣèṣe sin yẹn èyí ń wáyé láyé ànábọ̀ muhammed sallallahu alaihi wasallam lọ́nà kan ní péré tí ọ̀sọ́ náà mi arábìnrin kan tí máa gbálẹ̀ mọ́ṣáláṣí ìmọ̀ráàtò nǹkan àtọ́kẹ́nu masjid kéyìn náà jàǹfààní fún gbogbo ẹ̀ tọ́lọ́ ń bá ní ọmọ ṣe bẹ́ẹ̀ arábìnrin yìí kí kan máa gbálẹ̀ mọ́ṣáláṣí ni ẹnìkan ọ̀mọ́ àwọn èèyàn gan ò sì mọ́ kó ṣe pàtàkì lọ́dọ̀ ọlọ́run àtànẹ́bí sọlọ́lọ́ọ̀ ṣẹlẹ̀ débi pé arábìnrin yìí wá kú ànẹ́bí yìí ti sábà mọ́mọ́ bí wọ́n bá ń lọ kírun sẹ́nìkan láàbùn ó sìn wọ́n kàn lọ sin arákùnrin yìí gbé ẹ̀ẹ́dẹ́ ìyá kan tí kan máa gbálẹ̀ ni wọ́n sọ fún ànẹ́bí muhammed sallallahu alaihi wasallam ànẹ́bí wá gẹ́gbẹ́ ànẹ́bí bọ́lọ̀ ti ṣe ànẹ́bí sallallahu alaihi wasallam ànẹ́bí ọlọ́run tí ò sí gbéraga tí ó jìnà sáwọn èèyàn ànẹ́bí wá ń béèrè pé ìyá tí máa gbálẹ̀ nìkan. Àwọn ni a ó ti kú
annabi sallallahu alaihi wasallam ni ti so fun mi o ka wa sahabi la ya e ti la sahabi mun jo ni ka kunta sa'iman qa'ila kunta sa'iman in ka meji la ru ta tu wa ba wa in jo tara gbe ni ku orun mo sa ni wa kunta sa'iman wa annabi ngba we njo yi qa'ilan o sin re ju lowo awa wo pe mejeji amase ma pe to ba kan ma ko se pataki lodo annabi ni won ji annabi abi won duwo de ka annabi o fi ji orun osan te yan ma re ju lasan o nyan pe ni kai lula kunta sa'iman qa'ila e la annabi wa ni dulluni ala qabriha e fi sare re han ni annabi je won ma pataki arabirin na njo na wala annabi wa lo bi sare re ya tin gbalẹ tawo ni kakun tin gbalẹ masalasi la wi o annabi wa kun si arabirin la ninu masala ni bi sare re ni bi ti won ti sin si ni kukuru eleyi to ba ri bayi ko buru keyan o lo kiun iyan ona kan pere keyan fi le kiun sare ni gbogbo ohun yoku ewo ni keyan ma kiun ni bi sare wallahu a'lam àwọn obìnrin mẹ́ta ni màá kó pọ̀ nílé wọ́n ní ẹni tí ó wà nù lé tójò bá ń rọ̀ ìjì ó lè ṣe jamiu tójò bá ń rọ̀ lóbìnrin ǹjẹ́ obìnrin náà só lè máa ṣiṣẹ́ níta kó máa ta nǹkan ni àbí kó máa tajà séèyàn lè fi aṣọ gba pààrọ̀ ike. ẹ dákun ìbéèrè alákọ̀ọ́kọ́ tí ò bá yé èèyàn àǹfààní tá a fi rọ́jò nílẹ̀ fún náà nìyẹn. Ìbéèrè alákọ̀ọ́kọ́ mọ́lágbà yín. Jamuel ǹjẹ́ obìnrin tí ó ń kírun lé bọ́lọ̀ ti yọ̀ǹda fún un ọ wá rí kódò rọ̀ ǹjẹ́ ó lè wá jàn máa kọ́ jan magribi àti ṣáìpọ̀ àbí kọ́ jan zoori àbí àṣírùpà kò lè ṣe bẹ́ẹ̀. Ìtumọ̀ jámù ni pé irun tí ó ní àwọn èèyàn la bí wọ́n bá kélé ìtàn kí wọ́n tún tó padà wá ìgbà yẹn la máa ṣe jámù eléyìí ṣẹlẹ̀ àfi nínú mọ́ṣáláṣí fáwọn ọkùnrin àmóbìnrin tó yẹ pé lé rẹ̀ náà lọ́wọ́ àkọlọ́bì kan kò lẹ́tọ̀ọ́ sí kọ́ máa ṣe jámù ó kí mọ́gíríbì rẹ̀ bó bá dàsí kò ṣáì nínú ilé rẹ̀ náà kò kí ìṣáì rẹ̀ jámù yìí ṣe pé èèyàn kan máa ṣe lẹ́yìn torí ìrìn àjò jámù ti béèyàn bá ń bẹ lé ní o ọgbọ̀dọ̀ nídìí ara àbí tí máa ń fa ní bójú bá ń rọ àbátẹ́gùn tí ń fẹ́ tó le tí ń bá ń fẹ́ ṣẹ̀rí ìsìláàmù ṣe ń rọrùn kọ́ má dàbí ìgbà tó pé àwọn èèyàn wá mọ́gíríbì àtún ni wọ́n máa lọ lé ìnira ní ọ̀jẹ̀ kí wọ́n tó fi lè padà wá dúró jò bẹ́ẹ̀ bá ń rọ kì í ṣe pé jòṣù lásán o àmọ́ obìnrin ti ń bẹ lé kò sí ìlà tó lè fi torí ẹ ìdí tó lè fi torí ẹ jan ìrùn pọ̀ kò sí wàlọ́wọ́ rẹ̀ náà. Obìnrin tí ò bá sí ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn obìnrin wa obìnrin tí ò bá sí ẹni tí ọmọ tọ́jú ẹ̀ ìlànà ṣẹ̀ríà nìyẹn ntí ṣẹ̀ríà gbé kalẹ̀ ni pé obìnrin gbọ́dọ̀ lẹ́nìkan tí ọmọ tọ́jú ẹ̀ tí ọmọ wà tí ó jẹ tí ó mú tí ó nà tí ó lò òfin ọlọ́run lọ nínú kọ́ jọ́kọ́ rẹ̀ bí ọba jọ́kọ́ ká là ẹlòmíín máa ń pé ọkọ nìkan ọmọ tí ó bá wà lábẹ́ bàbá rẹ̀ tí ò tí ì lọ lé ọkọ túláàsì ni kí bàbá yẹn ọmọ wà tí ó jẹ tí ó mú títí dìgbà tí ọba fi lọ ilé ọkọ rẹ̀. Obìnrin tó bá lọ lé ọkọ tí ọkọ rẹ̀ ìmọ̀ ń bẹ láyé àbáwọn ọkọ tí ọba sí láyé máa tí ó sì lọ́kọ mi tọ́ba ìpẹ́rù obìnrin yìí bá ti bímọ tó dàgbà tó tó sẹ́ẹ̀sẹ̀ fúláàsì ni kọ́mọ yìí ọmọ wá ohun tí ìyá rẹ̀ ó jẹ tí ó mú tí ó nà tí ó lò òfin ọlọ́run. Àmóbìnrin tí ó bá wá ṣe pé ọkọ ń bẹ láyé bí aláìsí náà ni torúgbẹ́ tó bá wà láyé tí ọmọ ojúṣe rẹ̀ lára ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí òfin ọlọ́run bí ìgbà tí ò sí náà ni irú obìnrin yìí ọlọ́run ní jẹ́ káwọn ẹ̀yà wa àwọn àbúrò ẹ̀gbọ́n wa ọlọ́run ní ṣe yí bẹ́ẹ̀ bọ̀tí irú obìnrin tó bá rí bẹ́ẹ̀ ṣẹ̀rí ìsìláàmù yọ̀ǹda fún kọ́ máa ṣiṣẹ́ tọba bá tọ̀bí àdámọ́ obìnrin mu léyìí tí ọ̀gbọ́dọ̀ wá torí ẹ̀ jáde kó ní òfin ọlọ́run
eyin o wa pe license ni fun ko ma wa se se ti o mu jade ko nu ofin olorun but ni gbogbo awujo ti eyan ba nge eyan ma won se to birin le se iru ile yoruba nbiya obirin le se leyi ti o se ni tori e jade ko nu ofin olorun obirin le se leyi obirin le se nkan bayi ko buru iru obirin be o se ko sise so ti je ni na kò sí nǹkan kan ṣe àfa ibrahim ní bóyá irú àpèjúwe kóbìnrin ọmọ ìtajà kóbìnrin ọmọ ìtajà tí òmí ni pé ọlọ́run kọ́ ṣàánú wa gẹ́gẹ́ bí mo ti wí nọ́kùtọ̀ tá mojútó ni pé kò gbọ́dọ̀ takùn kankan ní òfin ọlọ́run kọ́ dàbí ọba ìtajà náà ká mọ̀ wùlẹ̀ rojọ́ púpọ̀ obìnrin lè máa ṣe tíṣà pàtàkì jùlọ bọ́bá ẹgbẹ́ láàrin àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ náà ni ọmọ ti tíjì gbogbo eléyìí kọ́dà ìsìláàmù nídìí ẹ̀ níyàn bá débi táwọn ti ń ṣètò ìsìláàmù dáadáa gbogbo ìtawà ń ròkó léyìí professor obìnrin náà ní ń kóbìn jáde ní yunifásitì banat nígboro rehab professor obìnrin ní fíìsì yunifásitì banat nígboro rehab gbogbo eléyìí kò sí tó lé mbẹ àwa ni kákọ́ bẹ lọ́run kí ìsìláàmù ó wù wá ṣe ọlọ́run wa ṣe rọrùn bí bẹ́yìn ó ti ṣe so ike àbí gẹ́gẹ́ bí n tí mo wí lẹ́ẹ̀kan gbogbo n tí ì bá ti ìran kan náà ike ìran kan ni aṣọ ìran kan ni èèyàn bá pèké mẹ́jọ lọ́tọ́ aṣọ ọ̀pá kan bí wọ́n bá ti gbọ́ra wọn yé bẹ́ẹ̀ kò bá sì pé ike ẹyọ kan ni ọ̀pá mẹ́wàá bí wọ́n bá ti gbọ́ra wọn yé bẹ́ẹ̀ tí èsì pé ọ̀tàn ọlẹ́ aṣọ yìí ní kọ́lítì kan tí ò ní èyí ò ní ṣẹ̀rí ọ̀faramá àmọ́ ike yìí wọn náà mọ bó ti wúlò tó iye ọ̀pá báyìí ní ìfìgbà gbogbo yìí wọn ò burú kò sì sí rí bá ń bẹ nígbà tí wọn ti ṣe ìran kan náà yẹn. Ága wàláhu àlám wàsálàláhu àlá nàbí yìí nà Mùhàmmad wà láàdì wà sàbí ẹ̀ jìnnà. Gẹ́gẹ́ bí ìlànà nàbọ̀ Mùhàmmad sọ̀lá ọ̀sọ̀lá ẹ̀ dákun gbogbo àwa tá a bá lánìyàn àti pààyàn léyà ọlọ́run ó ṣe rọrùn. Ànábì ní bí Dùlhíjà bá ti wọlé báyìí òní ni Dùlhíjà bẹ̀rẹ̀. Gbogbo ẹni ọba lánìyàn àti pààyàn léyà kò gbọ́dọ̀ fárí kọ́ má gẹrun kọ́dà kọ́ má gẹ ìkànnà gbogbo ohun tí ń gẹrun lára rẹ̀ odidi ọdún kó tó lè mú kó ọlọ́run ọba yóò ṣe rọrùn fún wa. Àmẹ́lẹ̀ yìí ń bẹ fún ẹni tí ọ̀pẹ̀ràn nìkan ni o ọ̀kan àwọn ọmọ ẹ̀ ọ̀kan àwọn ìyàwó rẹ o. Ọ̀sán lọ́lọ́ wa náà nàbí yìí nà Mùhàmmad wà láàrin ọ̀sán bí yẹ jùlọ.